bá mi pé bẹ́ẹ̀ òde ọ̀run o. Àlùjọ ọ̀run ẹ sọ̀kalẹ̀ kẹ́ wá gbé bàbá ká. Wọ́n ti yórúkọ yí padà sí rere. Bàbá òpìpì ó pọ̀ pa o, ó pọ̀ gan o. Kí ni bàbá yẹn ṣe gan lábí wa? Àràmàdà lóhun tó lù ṣe. Àràmàdà ó dá wa lọ́lá nínú ìjọ wa o. Ẹ̀yin gbogbo èèyàn, ẹ̀yin bàbá mi o. Ó mú wa jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ó mú wa lọ sí àomi dídákẹ́ rọ́rọ́. Níbẹ̀ ló tu ọkàn mi lára. Ọlọ́run wa jí bẹ́ sí o.